Just dictate I give you 48 hours. It's a desecration. It's a desecration. It's a desecration on the stool of our nation. It's a desecration. It's a principle. It's a sacrilegious. Oh, sacrilegious. Man, create a jingle, kan. You don't sacrilegious. Very sacrilegious. You don't talk as evil. You are talking to a student in secondary school. Good but I'm a student. I give you this. What do you want to do? What? To the cradle of your balance. I can't respect institution. Ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ Alhaji Oriyomi Hamzat wọ́n ti sọ̀rọ̀ o àti àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n wá sí orí ètò Alhaji Oriyomi Hamzat ní tí wọ́n sọ mo fẹ́ kí ẹ̀yin èèyàn gbọ́ wọ́n ti sọ àṣírí tó wà láàrin Aláàfin àti Ọ̀jájá Ọọ̀ni Ifẹ̀ ẹ wo ọ̀rọ̀ yìí ti kọjá bá a sì rò ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ wá lọ gbọ́ fọ́nrán yìí àwọn ọmọ Yorùbá tá a láà fẹ́ gba Yorùbá nation tí tá a bá gba Yorùbá nation tán ṣérú wà tá a mọ̀ wùré ìjà sí ẹ̀ nífẹ̀ẹ́ ara wa ìgbà tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí ń wúrú wà báyìí odidi ọba jàǹkànjàǹkàn méjì ṣùgbọ́n ẹ wo ẹ̀yin èèyàn gbogbo ọ̀rọ̀ yìí ìyànnàná ọ̀rọ̀ yìí fún yín kó lè yé yín ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oriyomi Hamzat àti àwọn àgbà jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tí wá sórí ètò. ọ̀rọ̀ Ọọ̀ni àti ọ̀rọ̀ Aláàfin. Bọ́dí Ifẹ̀ the Ọọ̀ni is a silent is a peace lover. tán bá ní wàhálà wa ibẹ̀ náà ti gbẹ́bọ ayé. God bless you. tán bá ní nǹkan kan ṣe ibẹ̀ ni wọ́n consult. The cultural capital of the Yorùbá. The major custodian of the Yorùbá tradition. ibẹ̀ náà pè ní orísun ibẹ̀ ni àkọ́kọ́ dá Ọ̀yọ́ empire. Only the military head of the Yorùbás. Of the Yorùbás. Yeah, historically. Only ibẹ̀ ni ti ṣígun. Yeah. Ibẹ̀ ni wọ́n ti pè náà ti gbìjà wọn jà. Ṣé ibi tẹ́mi lọ ni pé as these monarchs èmi rò pé ibi tẹ́mi champion kí ni wọ́n sí is the unity of Yorùbá land. God bless you. It's how to bring Yorùbá land to the forefront. Tẹ́ máa fẹ́ mọ̀ ìpàrọ̀ lágbára ṣẹ́gbọ́n ká lọ gba Ìlọrin padà lọ́wọ́ Fúlàní ká fọ́ bàjẹ́ Ìlọrin. Ṣé ráwọn press àwọn media tá à ń gbà táwọn ọba ń gbà táwọn olóṣèlú ń gbà wọ́n nídìí láti guide biro wọn àti utterances wọn kí ni jẹ́ dictate pé I give you 48 hours. It's a desecration. It's a desecration. It's a desecration on the stool of our nation. It's a principle. It's a desecration. It's a principle. It's a sacrilegious. Oh, sacrilegious. Man, create a jingle, kan. You don't sacrilegious. Very sacrilegious. You don't talk as evil. You are talking to a student in secondary school. Good but I'm a student. I give you this. What do you want to do? What? To the cradle of your balance. I can't respect institution wa. That is any to custody yẹn respect institution. Ètè mi rò ó ní pé bí tèmi tó sí ni èmi ò sọ pé Aláàfin ò ṣe dáadáa èmi sọ pé Ọọ̀ni ò ṣe dáadáa ètè mi rò ní pé àwọn ọba wa yìí ṣé kò sí means of communication láàrin wọn ni kí ló gbé wa dé orí paper because when I saw that particular story yesterday èèyàn kan fi hàn mí mo ní irọ́ ni mo láwọn blogger ni ó jẹ́. ní tó wá sí mind mi. ẹ̀yin èèyàn ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti ọba Onírìṣà ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ń jà rìnrìn Alhaji Oriyomi Hamzat àti àwọn crew wọn àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn now mo fẹ́ ká listen carefully láti listen sí nǹkan tí wọ́n sọ because wọ́n wá jinlẹ̀ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ jáde nínú ọ̀rọ̀ yìí ẹ̀yin èèyàn mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí gan dáadáa ẹ jẹ́ ó go viral ẹ jẹ́ ó débi tó bá lè dé àwọn ọ̀rọ̀ tó wà níbí ó ní kìmí òótọ́ sì ni tẹ́ bá ń gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí ò lábúlà òótọ́ ni ẹ share pẹ̀lú àwọn ẹlòmíín náà Àràbà tẹlifíṣàn ni mo gbósùwà kárí fún Àgídìgbò FM àti Alhaji Oriyomi àti crew wọn tí wọ́n jọ ṣètò ẹ kú iṣẹ́ takuntakun ẹ jẹ́ àjọgbọ́n tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yẹn ó lélẹ̀. ọ̀rọ̀ Ọọ̀ni àti ọ̀rọ̀ Aláàfin ṣe rí tá a bá wo ohun tí òfin sọ ẹ má gbàgbé o Bíbélì kan sọ ó ní all things are lawful for me. but not all things are expedient. but not all things are expedient. ó ní gbogbo nǹkan ló tọ́ fún mi kì í ṣe gbogbo nǹkan ló yẹ kò ṣe gbogbo nǹkan ló lérè tá a bá sì sọ tó lérè ẹ mọ̀ pé
nítorí lágbára ní nǹkan tí ó lérè lóòótọ́ ẹja wọnú ìtàn kásáré wò torí mi ó ṣe pápápá ni Aláàfin Ọ̀yọ́ ẹjẹ sọ pé Ọ̀yọ́ empire only the military head of the Yorubas. Yeah, historically. ó ní ibẹ̀ ní ti ṣígun. Yeah. Ibẹ̀ ni wọ́n ti pé náà ti gbìjà wọn jà tábàrí in those days even the pre-colonial time that is 1897 and so tá kọ́kọ́ gbé fún tá kọ́ fún Aláàfin ní authority pé oníkọ́ máa fìyàn joyè and all the rest like that before the Supreme Court judgement tábàwò ti Akérògùn àti gbogbo judgement wọ́n pass 1921 and all the rest àti I think 2014 or so. ṣèpè tàbí ọ̀rọ̀ pé wọ́n fún Aláàfin ní agbára láti máa fi àwọn èèyàn joyè. The Supreme Court has affirmed the Alaafin of Oyo as the sole monarch empowered to confer Yoruba white title in ruling the Ooni of Ife. Disregarded by naming Dotun Sanusi Okanlomo of Yorubaland. Why this action violates legal boundaries? A greater crisis demand attention. Bandit terrors in Kwara State. Hundreds attack. What's that going to go? So the law empowers him at that point in time. ẹ jẹ́ wá sọ nǹkan tí ìtàn sọ tó fi empower wọn in those days during the pre-colonial time during the time tó ń ṣe slave trade Ọ̀yọ́ empire they conquer kingdoms they overcome kingdoms they were very active in slavery activities down to Badagry and all the rest. So Ọ̀yọ́ empire was highly regarded, the Alaafin was highly regarded, but the Ife the Ooni is a silent, is a peace lover. Tọ́nbání wàhálà wa ibẹ̀ náà ti gbẹ́bọ ayé. God bless you. Tọ́nbání nǹkan kan ṣe ibẹ̀ ni wọ́n consult. The cultural capital of the Yorubas. The major custodian of the Yoruba tradition. Ibẹ̀ náà pè ní orísun ibẹ̀ ni àkọ́kọ́ dá. Ibẹ̀ ni ayé tí. ojúmọ́ tí mọ́ wá. Bẹ́ẹ̀ni. Now if you now look at the essence of the law can confirm ṣé n gbọ́n tí mo sọ and you look at the significance of the Ooni as the custodian as the creator of the Yoruba land you begin to see a clash between modernization and tradition. Yeah. But you see you cannot rule out the tradition ọba tó ní kí wọ́n pàyà tó ní wọ́n pàyà ẹ̀ tí ẹ bá ti takò ó wà ní orísun òun ìyá òun ẹ lè pa o nítorí pé orísun òun ni and this is what we say when it comes to the issue of modernization that we talk about the law to fi confirm that authority on the Alaafin. But if you look at it down, traditionally down, when you come down, the Ooni still remains the greatest king in Yoruba land. And there's no doubt about that. It doesn't just see. I learned that 5 years ago, to confirm le Dotun Sanusi Lori 5 years ago, and they are just celebrating it. And the way I had it, Emagbo, Okanlomo Odua, Omo Yato Okanlomo Yoruba land. Bẹ́ẹ̀ni. Odua consists of the Delta, the Edo, the pẹ̀lú márààrún tó wà tí part of Kogi State bẹ́ẹ̀ni the Oòduà anywhere àtàmátì sọ Yorùbá lẹ́nu including the 5 countries at the Caribbean. Oòduà yẹn but abẹ́sọ̀ ọgbẹ́ Yorùbá land we are talking about the 5 major states in Yorùbá land. That is it. So and we are looking at the responsibility on Ooni himself. ṣé ibi tẹ́mi lọ ni pé as these monarchs èmi rò pé the champion kìíní wọn sí is the unity of Yoruba land. God bless you. It's how to bring Yoruba land to the forefront. tá máa fẹ́ mọ̀ ìpàrọ̀ lágbára ṣẹ́ǹgbọ́n ká lọ gba Ìlọrin padà lọ́wọ́ Fúlàní ká fọba jẹ́ Ìlọrin. àwọn ibi tí èyí ti lè rò pé yẹn ṣe nìyẹn and then kí ni impact àwọn ọba yìí gangan nílùú tó wà what is the impact who has impacted more on the youth and on his environment since somebody came on through àwọn mìíràn tẹ́ pé ọba tó ń jẹ báyìí is still controversial. In future, it is still open to litigation. Are you getting it? So we are not contesting the law, what the law says, but we are contesting what does our tradition also says. When you are considering the tradition, what, are you not considering the law at the same time? No. You cannot conflict it. Law sọ fún yín only all things are lawful but not all things are expedient. Expediency is matter. So do we need to put law aside when we are respecting tradition? Who brings law? Or do we supposed to throw tradition when we are respecting the law? We set law in abeyance. ọ̀rọ̀ law bàbá ẹ jẹ́ ń gbé báyìí ẹ kọ́kọ́ set ọ̀rọ̀ law sẹ́gbẹ̀ẹ́ kan náà ṣe bí unity là ń fẹ́ ṣe bí nǹkan tá a fẹ́ bàbá ẹ má jẹ́ rántí gbogbo tó ṣẹlẹ̀ pẹ̀lú Orímọlúsì of Ìjẹ̀bú-Òde
Ìjẹ̀bú Òde ká má wu Ìjẹ̀bú Gbó ká má wu àwọn kankan jáde. ntẹ́bà wú ẹwú asọ́kùnrin kan tó bẹ̀rẹ̀ ẹ̀sìn láti wù ní. ntẹ́bà wú ẹwú. there was a particular time when Ooni travelled ó dùn mí Kúnlé Ayẹni ọmọ ọ̀ràn gọ́fìlà kò mí ìrántí déètì yẹn wọ́n travel all the Yorùbá obas náà lọ dúró dè wọ́n nígbà tí wọ́n travel what are we saying ibi tẹ́mi sọ ni pé ṣé ráwọn press àwọn media tá à ń gbà táwọn ọba ń gbà táwọn olóṣèlú ń gbà wọ́n nídìí láti guide biro wọn àti utterances wọn kí ni jẹ́ dictate pé I give you 48 hours. It's a desecration on the stool of our nation. Kì í ṣe wípé bóyá It's a desecration. It's a principle. It's a sacrilegious. Sacrilegious. máa create jingle kan. You don't sacrilegious. Very sacrilegious. You don't talk as if you are talking to a student in secondary school. Good but I'm student. I give you this. What do you want to do what? To the cradle of your balance. Ìyẹn nínú number 2 ẹ jẹ́ wo personality tán fún lórí Tọ́mọ̀ jẹ́ fún yàrá the position arrogance of power máa wà. Bàbá mọ̀ ń bọ̀ ẹ mọ̀ gbọ́ ẹ jẹ́ wo personality tán fún ní nǹkan gangan nígbà tàbí ọlá tó fẹ́ jàre ọ̀nà kakanfò bí wàhálà ṣe wà ní yóò dà fún ọmọ yìí Sàláfì oníjàwó rẹ̀ ẹ mọ̀ gbọ́. ebi náà lọ gbẹnu sí. bí wàhálà ṣe wà nìyẹn nígbà yẹn. now ìtòsẹ̀lẹ̀ ni pé ẹ wo personality ẹ profile personality tán fún number 1 more than 1,000 souls ló ń jẹ lábẹ́ ẹni tá a sọ yìí. ẹyẹ ò matter. it matters a lot. ẹ máa gbọ́ no don't go there you are talking no tó bá ti wọ off àmọ̀ pé padà it doesn't matter ẹ máa gbọ́ calm down ẹ máa gbọ́ ẹja tutọ̀ yín it doesn't matter bí 1 billion bá ń jẹ lábẹ́ yẹn Aláàfin ò sọ pé ìlàjì ò dáa o kò lẹ́nìtìn against ìlàjì so gbogbo yẹn ló dẹ̀ mọ̀ pé èèyàn rẹ̀ nìlàjì ẹ mọ̀ gbọ́ gbogbo yẹn ló mọ̀ pé èèyàn rẹ̀ nìlàjì gbogbo yẹn ló mọ̀ pé ìlàjì deserve ẹ̀. God bless you. bọ̀ bóyá n tán sọ ni pé àwọn ló yẹ káwọn yẹn bóyá àwọn náà ti ń wò pé àwọn fẹ́ fún làjì ní dáṣẹ́ mòye. So the use of threats is not acceptable. sọ pé acceptable. It is sacrilegious. It is pásọ ẹ máa gbọ́ tó bá ṣe wípé ntí mo fẹ́ ṣe lẹ fẹ́ ṣe tẹ̀dẹ̀ ṣe bàbá unity ló kù kájọ dúpẹ́ lọ́wọ́ náà. ẹjọ tí Ọlọ́run ṣé ọ̀pọ̀ ẹgbọ́n that does not reduce me. reduce you tàbí kò reduce me. ṣé àwọn tó ń sọ̀rọ̀ ẹ bá kú kí ló ṣẹlẹ̀ báyìí gan. káwọn tó ń sọ̀rọ̀ fún ọ ẹ máa gbọ́ ṣé wọ́n understand the grammar ni àbí wọ́n understand semantics àbí wọ́n understand contextual use of words. what must you say you give me 48 hours. It's so sacrilegious. Very sacrilegious. It's an aberration. Very outrageous. You are not like a principal. Ṣé principal àti student ló sọ̀rọ̀ ni. Bàbá tẹ bá gbọ́ àti mọ́yè yìí jẹ́ ìwọ ń gbàdá ẹ bá ń kọ́. Both monarch hold district and respected roles historically. The Alaafin of Oyo is regarded as the political leader as Oyo-Ile, the capital of the old Oyo Empire, was the political center of the Yoruba people. Conversely, Ile-Ife as revered as the spiritual birthplace of the Yoruba, with Ooni serving as the spiritual head. The duality mirrors modern Nigeria. Lagos remains the undisputed economic capital while Abuja functions as the administrative capital. ó ti gbé wọ normal thing orí ẹni yẹn pé gan. modern Nigeria ló gbé sí tá a bá gbé lọ modern Nigeria yẹn gan la gánà wá ń sọ̀rọ̀ lé lórí pé ìgbà tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀ number 1 ní tó gbà ní pé níbi tí ìfẹ́ bá wà lágbájá kúdòlà you can meet for goodness sake ní pastor of recent onítẹ̀sọ̀ yìí ní of recent the current president Aṣíwájú Ahmed chairman traditional ruler ọmọ ní Nàìjíríà àwọn méjì ni what are we talking of Sokoto and Ooni of Ife. what are we saying ẹni kẹfẹ di base yìí tẹ sọ pé within 48 hours national chairman sọ̀rọ̀ ẹni respect institution wa that is ẹni tó kọ story yẹn o respect institution. I want to say this ó dà pé àwọn tí pastor sọ ó dá díẹ̀ ní tí Fẹ́mi sọ ò tiẹ̀ dá rárá. mo fọra méje. president pé kíní kan pé ta ló wá gí yẹn. no mo sọ ní president base under the tenet of law ni president fi ń act àbí. no òfin kọ́ ló gbé president bẹ́ẹ̀ ni. ok tell me nìyẹn yes number 1 yes. òfin náà sì ni èyí tí ilé ẹjọ́ sọ
tí wọ́n ń sọ so a lè gbé kankan sẹ́gbẹ̀ẹ́. a ti sọ historical background. a ti sọ láti ilẹ̀. historical background yẹn náà wà bẹ́ẹ̀ ẹ máa gbọ́ mi ẹgbẹ́ mi náà ẹgbẹ́ mi náà. ẹ tó bọ́lẹ̀ tó sí gan. ẹ máa gbọ́ àmọ́ ọjà ní ìsìn o. ibi tẹ́mi tó sùpà lọ ẹjọ́ laago ni. gẹ́gẹ́ laago mọ́kànlá àárọ̀ lò láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. ṣé tẹ́mi rò ó ní pé ibi tẹ́mi tó sí ni èmi ò sọ pé Aláàfin ò ṣe dáadáa ìsọpọ̀ ni ò ṣe dáadáa tẹ́mi rò ní pé àwọn ọba wa yìí ṣé kò sí means of communication láàrin wọn ni kí ló gbé wa dé orí paper because when I saw that particular story yesterday èèyàn kan fi hàn mí mo ní irọ́ ni mo láwọn blogger ni ó jẹ́. kí tó wá sí mind mi nìyẹn. unfortunately ní paper dẹ̀ tó gbé. mo kàn wò báyìí mo tún rí tí BBC gbé tí Aláàfin Ọ̀yọ́ sọ pé àwọn ò ní issue pẹ̀lú Ọọ̀ni o pé àwọn bloggers ló ń dá wàhálà lẹ́ o mo wá wo kí ni ìpèsè ti gbé tipẹ́ mo wá rí 9 hours mo wá gbà òní náà wọ́n gbé dẹ́n so BBC gbé story yẹn láti fi water issue tó jáde kí wàhálà má ṣẹlẹ̀ professionally láti calm everything down ni I think if there is issue láàrin ọba méjèèjì kò ní di newspaper. ṣé wọn ní nọ́mbà ara wọn lọ́wọ́ ni. ẹgbẹ́ nọ́mbà wo nọ́mbà tí wọ́n jọ ọjọ́ coronation iná mọ̀ tó ṣe ibẹ̀ wà ń bẹ̀. níjọ coronation sí bẹ́ẹ̀. ok issue wa wọ́n pa wá sẹ́mc mọ́ gbígbà kan là ń lọ sí. bẹ́ẹ̀ sì rí gbogbo ẹsẹ̀ rí gbà wọn ẹlẹ́sìn. all fine now. no kò fẹ́ o. mo lọ fine. èmi nìkan mo láyé ni ẹ má sọ̀rọ̀ yín lóje. ẹ má sọ ti pásítọ̀ ẹ má sọ ti ma ní ìdẹ́n tó láwùsì mọ́ ẹ sọ̀rọ̀ yín lóje. No, I want to say this categorically ẹ jọ like I used to say to every government or leaders àwọn tó bá ń gbẹnu sọ̀rọ̀ fún yín ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀. that's all very simple no thing. ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀. honourable speaker I disagree. ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀. I disagree ẹ má gbọ́ tí wọ́n bá gbẹnu sọ̀rọ̀ fọ́ba kì í ṣe láti sọ fún ọba bíi rẹ̀ ó yẹ tí ọba bá fẹ́ báráàlú sọ̀rọ̀ ló ẹ̀ kàn máa gbẹnu sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ fún ọba. ọ̀rọ̀ lè wọ́n sọ sára dùn ní. no láti sí press conference ní. press release ní. tí mò ń sọ náà ni pé láàrin Aláàfin àti Ọọ̀ni. kò yẹ kó tiẹ̀ dé lẹ́kùn yẹn. bí wọ́n ṣe ń jọba báyìí bọ́n Aláàfin ṣe ń jọba báyìí iná ni discrepancy ti ń wà láàrin àwọn àtọ̀ni. èyí táwọn blogger kan gbé tí wọ́n fi make owó èyí táwọn eléyìí náà yóò tún pawó fún ọ blogger ni kí ló dé tí Aláàfin Ọọ̀ni ṣe kinní kan gbà tán débẹ̀ ṣe àríjà Aláàfin àtọ̀ni kì í ṣèjà personality. no kì í ṣèjà ọba tó wà ń bẹ̀ ní ìṣúra àní méjèèjì stúlù méjèèjì ló ní controversy but I could remember pé kábíyèsí Ọọ̀ni tó wájà Síjúadé àti Aláàfin tó wájà wọn ò ṣẹ́tù tí wọ́n fi jọ lọ ṣùgbọ́n this Ọọ̀ni nígbà tó dé ó rìn káàkiri ó gbéra ó lọ bá Láàfin ó sọ̀rọ̀ ìfẹ́ ó sọ̀rọ̀ unity so mo wá rò pé nígbà tó pẹ́ jẹ́ youth ọba ìtọ́sẹ̀ ẹ̀jẹ̀ iná wọ́n jọ jẹ́ bíi contemporary age kìíní jọ ni wọ́n jọ ṣe nígbà tí ẹ ní business pẹ̀lú ẹ ní problem pẹ̀lú business tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀ ẹ ní problem pẹ̀lú nǹkan kan ẹ wá dọba so ṣe gbogbo ẹgbẹ́ yín lọ́dọba ni ìbọ́lọ̀ lọ sọ yín dọba. abẹ́nìkan tiẹ̀ nìkan ni. nígbà tí ẹ ti dọba yẹn kí ló dé tí ẹ jọ ṣe even if Aláàfin is not comfortable with that. ebe lọ bá wọn. wọ́n lè pè wọ́n lórí fún ebe jọ sọ̀rọ̀. ká jọ sọ̀rọ̀ lórí kínní àti àwọn ọ̀rọ̀ míì ẹjẹ́ àjọ sọ̀rọ̀ yes pé ọtí ẹ̀rọ pé ẹ wá bàdàn ẹ̀ àdọ̀ mi. so wà dà bẹ́ẹ̀. irú nǹkan bẹ́ẹ̀ wọ̀dẹ́ Ọọ̀ni fẹ́ lọ́ọ̀chì nǹkan nírú bẹ̀ yẹn Aláàfin náà yẹ kó wà ń bẹ̀ kó kí Ọọ̀ni káàbọ̀ bí extension of invitation àbíkan fún invite pẹ̀ máa bọ̀. kínú dé tí wọn ò fẹ́ jọ ṣe ipò ọba tẹ́ ẹ jẹ yìí so àwọn ọba yín tẹ́ ẹ ń jẹ yìí tó bá jẹ́ pé aṣọ àtìlẹ̀kẹ̀ nǹkan àtàdé orí yìí ni. tẹ́mi rò ó ní pé bí tẹ́mi tó sí ni èmi ò sọ pé Aláàfin ò ṣe dáadáa ìsọpọ̀ Ọọ̀ni ò ṣe dáadáa tẹ́mi rò ní pé àwọn ọba wa yìí ṣé kò sí means of communication láàrin wọn ni kí ló gbé wa dé orí paper because when I saw that particular story yesterday èèyàn kan fi hàn mí mo ní irọ́ ni mo láwọn blogger ni ó jẹ́. kí tó wá sí mind mi. unfortunately ní paper dẹ̀ tó gbé. mo kàn wò báyìí mo tún rí tí BBC gbé tí Aláàfin Ọ̀yọ́ sọ pé àwọn ò ní issue pẹ̀lú Ọọ̀ni o pé àwọn bloggers ló ń dá wàhálà lẹ́ o mo wá wo kíní ìpèsè ti gbé tipẹ́ mo wá rí 9 hours mo àgbà òní náà wọ́n gbé dẹ́n
so BBC gbé story yẹn láti fi water issue tó jáde kí wàhálà má ṣẹlẹ̀ professionally láti calm everything down ni I think if there is issue láàrin ọba méjèèjì kò ní di newspaper. ṣé wọn ní nọ́mbà ara wọn lọ́wọ́ ni. ẹjọ́ náà àwọn nọ́mbà tí wọ́n jọ ọjọ́ coronation iná mọ̀ tó ṣe bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀. níjọ coronation bẹ́ẹ̀. ok issue wa wọ́n pa wá sẹ́mc mọ́ gbígbà kan là ń lọ sí. bẹ́ẹ̀ sì rí gbogbo ẹsẹ̀ rí gbà wọ́n ẹlẹ́sìn. all fine now. no kò fẹ́ o. mo lọ fine. èmi nìkan mo láyé ni ẹ má sọ̀rọ̀ yín lóje. pásítọ̀ má sọ̀rọ̀ wọ́n ti fa fẹ́ ẹ má sọ ti pásítọ̀ ẹ má sọ ti wọn nídìí ẹ tó láwùsì mọ́ ẹ sọ̀rọ̀ yín lóje. No, I want to say this categorically ẹ jọ like I used to say to every government or leaders àwọn tó bá ń gbẹnu sọ̀rọ̀ fún yín ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀. that's all very simple no thing. ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀ o. honourable speaker I disagree. ẹ jẹ́ wọn ó lóye ọ̀rọ̀. I disagree ẹ má gbọ́ tí wọ́n bá gbẹnu sọ̀rọ̀ fọ́ba kì í ṣe láti sọ fún ọba bíi rẹ̀ ó yẹ tí ọba bá fẹ́ báráàlú sọ̀rọ̀ ló ẹ̀ kàn máa gbẹnu sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ fún ọba. ọ̀rọ̀ lè wọ́n sọ sálàdú ni wọ́n ti press conference ni press release ni. tí mò ń sọ náà ni pé láàrin Aláàfin àti Ọọ̀ni kò yẹ kó tiẹ̀ dé lẹ́kùn yẹn. bí wọ́n ṣe ń jọba báyìí bọ́n Aláàfin ṣe ń jọba báyìí iná ni discrepancy ti ń wà láàrin àwọn àtọ̀ni èyí táwọn blogger kan gbé tí wọ́n fi make owó èyí táwọn eléyìí náà yóò tún pawó fún ọ blogger ni kí ló dé tí Aláàfin Ọọ̀ni ṣe kinní kan gbà tán débẹ̀ ṣe àríjà Aláàfin àtọ̀ni kì í ṣèjà personality. no kì í ṣèjà ọba tó wà ń bẹ̀ ní ìṣòro àárín méjèèjì stúlù méjèèjì ló ní controversy but I could remember pé kábíyèsí Ọọ̀ni tó wájà Síjúadé àti Aláàfin tó wájà wọn ò ṣẹ́tù tí wọ́n fi jọ lọ ṣùgbọ́n this Ọọ̀ni nígbà tó dé ó rìn káàkiri ó gbéra ó lọ bá Aláàfin ó sọ̀rọ̀ ìfẹ́ ó sọ̀rọ̀ unity so mo wá rò pé nígbà tó pẹ́ jẹ́ youth ọba ìtọ́sẹ̀ ẹ̀jẹ̀ iná wọ́n jọ jẹ́ bíi contemporary age kìíní jọ ni wọ́n jọ ṣe nígbà tí ẹ ní business pẹ̀lú ẹ ní problem pẹ̀lú business tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀ ẹ ní problem pẹ̀lú nǹkan kan ẹ wá dọba so ṣe gbogbo ẹgbẹ́ yín lọ́dọba ni ìbọ́lọ̀ ń lọ sọ yín dọba. abẹ́nìkan tiẹ̀ nìkan ni. nígbà tí ẹ ti jọ dọba yẹn kí ló dé tí ẹ jọ ṣe even if Aláàfin is not comfortable with that. ebe lọ bá wọn. wọ́n lè pè wọ́n lórí fún pé ká jọ sọ̀rọ̀ lórí ìkíní àti àwọn ọ̀rọ̀ míì ẹja àjọ sọ̀rọ̀ yes pé ọtí ẹ̀rí pé ẹ wá bàdàn ẹ̀ àdọ̀ mi. so wà dà bẹ́ẹ̀. irú nǹkan bẹ́ẹ̀ wọ́dẹ Ọọ̀ni fẹ́ lọ́ọ̀nì nǹkan nírúbẹ̀ yẹn Aláàfin náà yẹ kó wà ń bẹ̀ kó kí Ọọ̀ni káàbọ̀ bí extension of invitation àbíkan fún invite pẹ̀ máa bọ̀. kínú dé tí wọn ò fẹ́ jọ ṣé ipò ọba tẹ́ ẹ jẹ yìí so àwọn ọba yín tẹ́ ẹ ń jẹ yìí tó bá jẹ́ pé aṣọ àtìlẹ̀kẹ̀ nǹkan àtàdé orí yìí ni kí ló dé àwọn kìíní ọmọ wúlò mọ́ tààrà àwọn òṣèlú sì mọ̀ ti bàjẹ́ wọ́n mọ̀ ti fi sábẹ́ lókù gọ́ọ̀mẹ̀ntì wọ́n tà ṣọ́ọ̀gù bọ́ba ó ṣe padà mọ́ lẹ́nu nínú ìṣèjọba ilẹ̀ bá bára yín dá gbogbo ọba ọ̀rẹ́ ṣe ọ̀rẹ́ tó dá wà lẹ́lẹ̀ colonial masters ni. ṣé gbọ́ àdẹ change ẹ̀ látìgbà yẹn. ó dẹ̀ yẹ ká change ẹ̀. wọ́n ló fi jẹ́ pé àwọn historians mi tí ó yé they started saying different kind of things. tábàtẹ̀ wọ́n sọ fún sọ ẹ̀ máa gbọ́ this is my own argument. Watch your tongue. ẹ máa gbọ́ tèmi lẹ́lẹ́ o tẹ bá kọ press release tán tẹ bá kọ press release ẹ lọ fi hàn ọ̀gá yín ní tí mo fẹ́ gbé jáde ni. but press release wo no press release tẹ bá kọ ẹ kọ press release that's the principle. kò sí àwọn student ìyẹn lèmi sọ. àti sọ pé yẹn ò dá lẹ́wọ̀n ni. àwọn sọ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá tún gbapò tí ó jẹ́ bí press officer ló yẹ mọ̀ fi hàn ọ̀gá yín kó ní pẹ́ gbé jáde. ṣé bí ti gómìnà ọ̀dọ́ yín ti ń bú ẹnìkan gómìnà Ọ̀ṣun tí press officer rẹ̀ bú yàn press officer lọ́kọ́ àwọn kan. ẹ̀bẹ̀ nílẹ̀ wá gbọ́ tí òun náà tó ń rùnú ayé mọ́ ẹni tẹ́ ẹ sọ pé ó kọ story ẹ rí i pé ìlà ló kú ọgbọ́n nínú ayé mọ́. èmi kàn rò pé Ọọ̀ni náà ṣe dáadáa láti wá láti fẹ̀ wá fi yàn joyè ní Ìbàdàn Ọ̀yọ́ state. ìyẹn kọ́ ilẹ̀ Yorùbá náà wọ́n ń gbà ilẹ̀ Haúsá odua afẹ́ ìlú Yorùbá náà. ẹ mọ gbọ́jọ́ ẹ mọ wà bias ọlọ́kùn ṣe ẹ mọ gbọ́. àwọn sílẹ̀ yìí sẹ́yìn tọ́mọ Odùduwà ni. Aláàfin ló dé Ìbàdàn ládé abẹ́ Aláàfin ní Ìbàdàn wà. ó yá ẹ máa sọ ìbàdàn abẹ́ Aláàfin ló wà. Aláàfin ó sì ní chairman lọ́balọ́ba ti Ọ̀yọ́ state. ẹ máa rotate ẹ lọ́wọ́ báyìí torí wọ́n rotate kò sí tó burú nínú k'Aláàfin wa consented about oyè
tí Ọọ̀ni ó fi èèyàn jẹ ń bá dàn kò sí tó burú bẹ́ẹ̀. kò sí tó burú ń bẹ̀. God bless you. so Go ahead. I'm not. ìjà yìí wò ní kó yẹ kán lè pera wọn pé nǹkan bá nǹkan báyìí unity náà nìyẹn. ìwà comfortable pẹ̀lú statement yẹn statement yẹn ò yẹ fún àwọn orí adé wa. ẹ ṣe ṣe rí èmi ọjà fún superiority Ọọ̀ni Aláàfin o kò tiẹ̀ sí èmi ń jà fún recognition àwọn ọba wa. ká mọ̀ wọra wọlé mọ́. wọ́n ipò ìtẹ̀mẹ́rẹ̀ ni àwọn ọba wa wà. Ọọ̀ni ò tí ì dáhùn o Ọọ̀ni ò sọ kankan. Ọọ̀ni sọ̀rọ̀ o Ọọ̀ni ò sọ̀rọ̀ o gbogbo àwọn ọba wa ipò tí wọ́n wà ọ̀tẹ̀ àwa Yorùbá lọ́rùn ẹ ṣe. so àwa tàbùkù bá wà. no kéèké tàbùkù bá wà. you don't get it. àwọn tí ń ṣèjọba lé wa lórí à ń bára wa níbi tá a bára wa yìí torí pé wọ́n jìnnà sí wa tẹ́ bá dẹ̀ fẹ́ súnmọ́ wa wọ́n láti co-opt àwọn ọba wa ibẹ̀ náà ti máa rí fílà aráàlú but wọ́n co-opt wọn ceremonial invitation nìkan náà fún wọn tẹ́ máa fẹ́ make policy tẹ́ fẹ́ decide lórí kí wọ́n carry wọn along so àwa ń jà fún kí ẹwà carried along ẹ̀yin ń jà fún superiority ìjà òṣìwò ni tẹ bá bá jà náà ẹ jẹjọ ọmọ bá tiẹ̀ lọ́nà síjà tí ò fóúnjẹ sínú àwo fún wa tí ò ṣe nǹkan kan. bàbá alàgbẹ tó fa tàbí create Ọ̀ṣun state ni pé sódà kò ní síjà láàrin àwọn méjèèjì gan mọ́. ẹ mọ̀ gbọ́ my point is this tẹ bá address ọmọ tẹ bínú. wọ́n lọ ní ti sọ̀rọ̀ wọ́n lọ nílò wọn ráyè gbogbo yẹn. kò lè yọ ti superiority yẹn ṣe n bọ maturity náà ń pè yẹn. yes. somebody said something here Ademola Eniola and fact ni only superiority wo ni wọ́n ń jà sí gan they are both under local government and the politicians don't really rate them. wọ́n ti gbé èkó lọ́dọ̀ àdógún wọn. no wọ́n gbé wọn. ẹ sọ. ohun tí mo mí pé ẹ máa gbọ́ by law they are under local government nǹkan tó fi sọ nìyẹn ṣùgbọ́n nǹkan tí ibi tí mo rẹ máa gbọ́ ló bá yẹn jẹ́ tí mo fẹ́ sọ yẹ ká ọwọ́ lọ ṣe people's constitution power for life ni àwọn gómìnà 4 years 8 years wọ́n ti kúrò bẹ́ẹ̀ náà. wọ́n ti náà fi sọ pé ṣáà nídìí gọ́vnọ̀ gan ni nídìí gọ́vnọ̀ gan tó yẹ ká mọ̀ ká padà sí monarchical system of government gan kí ló ṣẹlẹ̀ ẹjẹ kí ni reason àti lè padà sí monarchical ẹjẹ padà sí monarchical. ẹ sọ monarchical fáwọn èèyàn kán lè mọ bí tí yóò ṣe bá yẹn. ọkọ kí ọba bá ṣe ní níjọ kó bá máa jẹ bí gọ́fúnà. yóò jẹ kú jẹ làwọn ọba náà ń jẹ. àwọn ti sí nǹkan àwọn ìfàlẹ́jẹ̀ tuntun làwọn gan jẹ. bẹ́ẹ̀ náà ni wọ́n gbé. ẹ tẹ́ bàtà méjì òjò lẹ́sẹ̀ wọn nígbà náà ni wọ́n ṣe tó lẹ́sọ̀ owó. yóò tún burú ju tolóṣèlú lọ ibà lè challenge olóṣèlú èpè wọn mọ ọ̀nà rúkẹrẹ sí anita bá. wọ́n sì gbá fún ọ ní èmi ni wọ́n sì gbá fún ọ ní. so àmì ọ̀dọ̀ tí wàá ń bì. àwọn kì í ṣe pàǹjà. àwọn ò ní problem pẹ̀lú Aláàfin. no wà ti pẹ̀lú ní problem pẹ̀lú Ọọ̀ni. ṣùgbọ́n ní problem pẹ̀lú sọ̀rọ̀ ẹnu kí làwọn ọmọ wa bá ṣe bá kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ. ohun yẹn ni mo ń sọ náà. are we not supposed to be baba pastor a royal. ẹ jẹ́ wọlé bi Lágúnsóyè Òyìnlọ́lá former governor Ọ̀ṣun state wọ́n ti mo like wọn sínú tẹ bá lẹ kọjọ kan lọ kóòtù wọn sọra nínú ẹ gbàgbé kóòtù ẹ mọ̀ bọ̀ ẹ jẹ́ àṣẹ báṣàṣe ni a ṣe ká parí ìjà wọn láàrin ara wa these are things yẹn lè ṣe àbọ̀dọ̀ gbé kóòtù ọ̀sẹ̀gbẹ́ kan. ok àwọn tí mo. káwọn kan débẹ̀ tí Ọọ̀ni sì lọ bẹ̀ kí ní àbúrò mọ́ dìmọ̀rẹ́ ni. the it's a sign of respect. ó gara yín. kò sí dọ́kàn pẹ̀lú yẹn kò sí dọ́kàn wa wọ́n lè má dìmọ̀ wọn dìmọ̀ wọn náà nù. àwọn tó wà the custodian of our histories tán wà láàfin àwọn ni kí wọ́n ṣọ́ra kán má balẹ̀ jẹ́. àwọn náà manipulate wọn wọ́n sọ̀sọ̀kúsọ. àwọn náà history. wọ́n sọ̀tàn burúkú. ẹ ti tọrọ ẹ sọ jáde. ìtàn tó lè kọ̀yìn àwọn ọba ìsíra wọn ìní wọ́n ń sọ. ẹ̀kọ́ tó máa sọ̀tàn burúkú. àwọn nìkan dákun. kẹ́mi náà wá lo kíní kí. rárá o wọ́n sọ ìtàn débi pé ẹ mọ̀ wò pé tẹ́ ẹ bá gbégbèsè yàtọ̀ sí tí wọ́n sọ yìí wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ bígbà téèyàn jọ máa lè tí ò represent stool yẹn dáadáa ni. èèyàn ni ó wàá dúró bàbá tábà ta sí ọ̀gá èèyàn ni you redefine it tó bá ṣe pé níta bá la fẹ́ máa ṣe lọ ayé ò ní change this is a contemporary world. wọ́n ní ta ló lè dé Yorùbá.